Bilawi, fadila tashariki Suleiman Faruk al-Miskinu billah. Ayya Rahib, bilimu la tughiri sana, zakaliya. International Mission Azhar al-Islam. I want to know if Baba Mufti, Ejo Cholo Nikila Wani, Sala Nitim Dalori Mapote, Allah. I want to know if Baba Perodina, Mufuti Tini, Misikini Rabbihi, Sibirimam, Sala Kulla Bihi, Sala Kulla Bihi, Oh,
Et nous, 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 n
Amen. Listen, what can I
الدعوه الفلاني شيخ والله الواجو الفلاني سبيل النجاة الله سبيل النجاة كونسبت وما لجأت وما كلمة بي ما لجأت وما لجأت وما لجأت تباتك وما لجأت مي كذا ما يقوله قصب لما تليش الله لا يعرف يوجد بالي يودا يوجد تيايا Aso bi tu wale ya ju sitereye ele tu won se o ati ilu won meji nbe nitori joko ira wale fi wale nitori alaji agba won fi wa bi won fi wale won be living matriculation lana ti baba kawe di university o tun pade ni alu kawe loni sele won lawa ni kujabo lana baba alaji agba won lawa woni jajabo amen ni waju baba wa alaji agba ni waju baba wa fadila to sheikh sharafuddin saaduddin ajara ni waju baba wa mufti diari lori afagba taga olorin ejo oro re baba mufti tolaka demi allahu akbar arada al hasud ay yaduka muhammadan sallallahu alayhi wasallam Sheikh Ali Abdullah Ada baba woni wa se atayi mo ti ko woni arada al hasud ay yadurra muhammadan hamau ila al arish min shar hasid iwo te we wa la pa tabi ko kuni iko kuni o to iwo pari o ambassador Abdul Malik Tajidili mo pe yi pelu gbogbo teriba e ba bo ni ori stage ti mo wa yi Allah Alhaji Ibrahim Olalewaju ti dipodo e tun se o taaro yi ajale si baba me kuni 500,000 na gbogbo fun Allah woni ko lo fi se to ba da to ba da to ba da e ba ba lo be ra ba lo nge lo ti se mi ori wala ajale si be kuni ko wa mu wa mi lo lole Allah e ba ti dipodo Allah ori je jabo amin ya Allah ambassador Abdul Malik bin Abdul Jabbar tajibili gbogbo ba baba alajagba sabo si baba alajagba inu keni won ma wa amin ati ari bi ti akeke wa si baba lati gbo pe aleli jabbaru fatilu buni tajidini ana jabbaro fatilu buni tajidini oni wa iru muta siwa ya falam tajidini wa iru muta siwa ya falam tajidini bubaru kamal awal waliki pe ambassador Abdul Malik bin Abdul Jabbar tajidini jade Allah baba mufti what is there ambassador ni kogilo ali baba la dia barati ndo ti baba jade laye baba mufti le kogi ala ambassador baro feso de ba ti be gbowo o ba wa ni ko ni se ti mu wa Sheikh Osoyemi Osoyemi Kuba Ekol e ma gbọ lọdọ mi my lord sir baba to bi baba wa ambassador Abdul Malik Tajidini to do ti mi baba to bi wa mo se fi di ba la jaga kubo mo se fi di ba baba wa ni alo mata Allah wa ma jaba sifu baba wa le anu mata baba to biwa a ko didile we o didile keru to bo haya a ko ni al jabbar arabic and islamic academy ko la nbe nbe to ta si ni gbogbo lorukọ gbogbo alul kamal
Il est comme là, et minime aussi. Il y a pas travail. C'est que tout, à ton colère, maïe. Et maintenant, elle est aussi. Eh, voilà, Tobi. I'm not sure.
Oh,
ba fun ni ni mo du ti o ide o si wa mi ni mo du yen ta ba fun time ma ran lowo ni lo wa ni ko ma pe lo ko gba ra ri bi ati ko mo wewe ni ta lo be so ran pa na ji aga to tun wa je je ide ni ti mo ha ma e bi ala fo bi won yi de be ga ma ni be e da da ni won won si je eni ti ba la bi te risala ni lowo won de ba la ga risala Allah jo ba ja won ni won fun jo na gogo aya ni problem ama lo fun bi man kai ni ti afa la gbe bo aye jo je ru wa ba wa gba mufti muhammad kamal di al adabi al ardaji jo ba ja won ni won je o ma ki wa fa gba ko ni si adabiya
àwọn àti kò lè yé wọn kàtó ti dùgbò bẹ́ẹ̀ mú ni ẹgbẹ́ ọ̀pọ̀ àti ìmúrí kò ní máa ti ayé ó máa òkú pẹ̀lú àwọn fẹ́ẹ́ fìlì náà ni ilẹ̀ dágbó àwọn arìnrìn kan máa yẹ jọ náà àwọn arìnrìn wà á lẹ́gbẹ́ kó wà bàbá wọn lọ́dà kí ló máa kíkìrì ọjọ́ ìmúdé wọn á wá wá wọn ni bàbá yìí ẹgbẹ́ rí bàbá yìí ó wá àti mú mi tó di dí mà ẹlẹ́ẹ̀kejì wọn á lọ lọ́wọ́ àbálẹ́ àbá àkàtì yìí rẹ máa kú báyìí òun ni hali mọ̀ nígbà náà ó kú báyìí àbá yẹn kò kékeré wọlé àbájọ pa wàhálà ní orí ẹ̀rọ kékeré ní stéèpù ọ̀lọ́ bàbá pápọ̀ ni ìwà ń mì bàbá ní kí ló ṣẹlẹ̀ ká ní àwọn owó ni wọ́n ń jà wọ́n ní àbá àkọ́lọ́tà gajì ni wọ́n ní ọmọ wọlé tó wọ́n wọlé àbá ní ẹjọ́ wọlé gbàtẹ́ gbàgbàjì wọ́n á gbé mọ̀ pọ̀ ní àgbẹ̀lẹ́ mi báyìí òun ni ọgbọ́n ló mọ̀ kọ́ mọ̀lẹ́dẹ́gì kọ́rọ́ àti bàjẹ́ ẹ mọ̀ kí ọgbọ́n wà báyìí bàbá wa mú fi iná fún mi báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ bá ló pátá wọ́n jọ wọn inú ọkọ̀ kan náà pọ̀ ní kábà gbé ẹni kábà kó sọ́kọ̀ nù wọn bá bọ́ lẹ̀ ó ṣòfò sábúrú àyẹsẹ́ ọ̀kọ̀ bẹ̀rẹ̀ dàhàrájà káwọ ohun ìmọ̀ṣàwò ìmọ̀ṣàwò dàhàrájà káwọ ohun ìmọ̀ṣàwò. Bọ́ọ̀ni máa kéwú bí ìgbà tí òun ké fún ẹ, ó máa ké máa ṣe ké ìmọ̀ṣàwò. Dàhàrájà káwọ ohun ìmọ̀ṣàwò. Ilá fa òun mú ha yá bí. Ilá fa òun mú ha yá bí. Àwọn ẹ̀dá náà wọ́n kó wa sínú ọkọ̀ kan náà pọ̀ ni. Bẹ́ẹ̀ kí àwa sùnmùrá àti àdàbí káma nímítì nìkan sùnmùrá àdàbí káma nímítì ní papọ̀ wọn bàbá àfá ẹ̀dùnmí ní ọ̀rẹ́ àfá àgbà ni wọn fẹ́lẹ̀ dábì bàbá kàmẹ́lì ọmọ kéwu wọn ni wọn ọmọ kéwu tí wọn fi kàràmà kọ́ kéwu tí ó dààmú ẹni bá kúmẹ́jì kàmẹ́lì mú pẹ̀lú gbàmù àbùkù tó blò ní ó máa blò yẹn yẹn. Ọmọ akẹ́kọ̀ọ́ àdàbí àyẹ̀lẹ́ bọ̀dì tó bá wá yọ̀ àdàbí àkọ́nù gbèsè ayé rẹ̀ òun sórí lé mọ́.
ala arabiyyun qah sumariyyun arabiyyun qah kullu sumariyyin arabiyyun wa kullu arabiyyin sumariyyun ayo fa oso yami baba baba mufti oso yami fena ni bo o ti pe gan ninu dai fancy to fena yin onge na ro na mi lo je bayi ko ori re yo si ni lai lai amen o se wa en ko so lo ni o pori pe awon la ni o e so mo lu kan kan mo lo ni o en pa fo o si ju e bi kan fo ko pe ani o ma ni lo na pe bo na ti pa en to a de mari wo e si u da du da mi e si u da wa mi e si da ku tu da mi e si da ku tu e ga pe le yan e si da du ni ida ti ba e ko ti exist ina lo to me yan te o ma lo ni mi o ma lo ni ti o ma lo ni na bi da yi gan ti o se rele yi ko e ke bi o se pa ti wa je to na o ma lo ni ti nwo le o ma lo ni ebe o yes o ma lo ni ti nwo le o ma lo ni ebe ata pi afa wa Suleiman o si o yami al magrur na ba da ebe ile a je wa nbe mo ko ni ke fondo na won ni aluli kamali asabiruna dona aluli kamali asabiru aluli kamali asabiruna sabi aluli kamali asabiruna aluli kamali asabiruna aluli kamali I'm gonna make it.
Ajamet. Allah ti se awiya ka. Lora awon ti ko ba kun mo dani. Ko ja mo ba lebe. Din tele ko ba kun ka kiri din janesi. Wo na ba wi. Ko ba kun le discover e bo. Ori lara awiya ka. Nasi du lenu re dada. Oba ke wa la ti agba ni awiye. Agba Alun Kamal nigba te pe iru oba Tolorun ti so de eyan la leni awiye ko ma bo Tolorun ti so de eyan la leni oko pata ti ni awiye agba ka mi leader e ba mu ti afa awiye mi kojoko lase awa agbalagba lase baba wa kalimatul adabi yi فَمَا اللَّهُ حَيَاتُهُ لَا سَبَبَاوَا شَرَفُ الدِّينِ سَعْدُ الدِّينِ أَجَارَا حَفِصَهُ اللَّهُ لَا سَمُلَانَا مُفْتِتِيَا فَمَا اللَّهُ حَيَاتُهُ كَمِ يَبِ اللَّهِ لَا عَلِنَا مُسَرَ بَبَا لَا جَعْبَا كَفُوَوَكَ بَبَا مُكُبَا بَبَا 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 Ta belle sa douce, et moi c'est l'homme qui attend.
Alhaji Abubakar Mahmoud. I want the opposition. You know that girl, Setwal and Taman. I want that. Sorry, Alhaji Abubakar Mahmoud. That's why I'm going to swear. Baba Reis. Yemi, look for the baby. Now we're not